Ọba Adégòkè. Kí ló dé? Kí ló ṣe ẹ́? Kí ló dé tó ṣe ń tàbí láàrin kí láàrin? Ẹ́ dúró ná. Kí ni nǹkan tó ní gan? Tí kò láyọ̀ ti fẹ́ jí. Kí ni nǹkan tó nílé? Tí ò lè tèmi fẹ́ kó lọ́dọ̀ tiẹ̀. Ní ọjọ́ kíjọ́ tàbí ìgbàkígbà tó bá tún sán aṣọ orú ẹ̀ ṣòro. Adégòkè! Gbárù ẹ mọ́! Ọláyájà ni wọ́n kú orúkọ rẹ̀. Aya máa bọ̀ ẹ́ o. Ó sì lórí láyà. Wà fi èmi ọba Adégòkè wá. Wòwò! Ọjọ́ tó o bá tún dáṣọ orú ẹ̀ pẹ̀lú. Gbóró ó gbé ọ. A kì í mú aláàbò lórí ewé. Aláàbò máa díwé. Àbẹ̀wé lọ. A kì í mú àsìkò lọ tí pẹpẹ bá dé òkúta òun ní pẹ́tẹ́pẹ́tẹ́ báyìí fi ṣu. Tí lọ́nà àbúrò bá lugi afẹ́ lù. Gòláyàtì ọ̀dọ̀ Gòláyàtì ìjẹ́ kó yí ọ pé èmi ọba Adégòkè ọjọ́ kíjọ́ tó o bá tún dẹ́rù rẹ̀ wò. Pọ̀ ọmọ bàdú ẹlẹ́kọ̀rọ̀ ọmọ bọ́dẹ̀ jẹ́ mọ́ bọ́ lọ́rọ̀ kó míṣọ́míṣọ́. Olùfọ́ tó jáde yìí ò tó àríkọ̀lẹ̀ àríkọ̀yìn kò ń sá. Ìrẹ̀lẹ̀ mi ò ṣe mi ò ní ṣe kà á. Ìrẹ̀ bá ti fi ìgbàdé náà ń hàn. Ìjà lọ́dẹ! Ẹ̀kọ́ àlejò onílé paramọ́. Ìjà lọ́dẹ! Àkúdáyé ti mú wa. Àwọn ọ̀dà lọ ti ọ̀gẹ̀dẹ̀ lọ́rọ́ tí wọ́n tí ò tó wọn ayé àdá sí. Bẹ́ẹ̀ni ìjà lọ tí ò dá sọ fún ni nígbà tó rẹ ní. Ẹ̀mí ìjà lọ fúnra mi. Bẹ́ẹ̀ sọ́rọ̀ mi ò máa gbọ́ kíákíá. Bẹ́ẹ̀ fẹ́lẹ́ sọ kò ní dàpọ̀ ìkọ̀gbà ilẹ̀ o. Ohun ìjà mi dà. Àwọn ọmọ burúkú tí ń jẹ́ ìjà lọ ti ń dà wá láàmú pọ́kùnrin ni bóbìnrin ni àmọ́ wọ́n ń pọ́kùnrin wọ́n ń kóbìnrin ṣùgbọ́n gbogbo eléyìí tó yẹ wọ lọ́wọ́ ń sìn ọ lọ. Ẹ̀yin ìyá mi o ọ̀pá kí àlàkí arógbá aṣọ má balẹ̀ Àbẹ̀ní ni mo mú wá. Ìjà lọ àbí kíni? Ìjà lọ bí àwọn àyíké wa. Èmi ẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ń di ìsàsùn sísẹ̀ kòrò jíjẹ ọ̀fẹ́ ìjẹkẹrù ìṣẹ́nu lánú. Ọ̀nù ẹ̀kọ́ fún ọmọ bájú ẹlẹ́kọ̀ọ́rọ̀ o. Ẹ káàbọ̀ ní dáadáa lẹ́dẹ́. Bíbọ̀ lórí lọ́dọ̀ ń tó fún kọ́kọ́ kí n tó dé bí à. Èrò èmi náà sọ̀rọ̀ tí dáadáa máa ń. Ṣé o gbọ́ mi kí n bá yá? Wọ́n ní ọgbọ́n mi ìjà káná kí n bọ̀ bá wò. Ó ṣeéṣe tí n bá dání ogun fún ọkọ̀ ìgbòho alákejì lọ. Ó ṣeéṣe tí n bá gbómi ìjà kaná kó o ti bẹ̀rẹ̀ ọmọ alákejì. Ojúkè ojúkè rè. Ọmọ mi ìjà lọ ti gbé lọ. Jẹ́ kí n yọjú báyìí wọ́n máa gbé ìjà lọ mo yọjú báyìí odò bìíní. Ẹ gbọ́dọ̀ nínú àbẹ́yẹn. Ìjà lọ́dẹ! Ẹ̀kọ́ àlejò onílé paramọ́.
Àbíkẹ́. Kí ló dé? Kí lẹ ń pè mí fún? Ìwọ ó bàjẹ́ gangan o. Tí ò bá rí èèyàn sọ fún ọ. Èmi àgbàlagbà ń pè ọ́. Òun sọ fún mi pé kí ló dé mi ṣe ń pè ẹ́. Ìbàjẹ́ ń bẹ lára o. Wọn ò wọ ọmọ sí wòye là. Tó bá ti bá ilé ìdàgbà, ilé ọkọ ẹ ó ṣe díẹ̀. Ìjì, wọ́n ti lórí mi wọ́n gbà. Ọmọ mi ní wọ́n ẹ bá mi wọ́ ọmọ mi. Ibo ló a lọ? Ó ti ṣeré lọ látàná ní ìlú. Látàlẹ́ àná o sì sùn nínú ilé. Kí n sún ọ́, mi lè sun ọ látàná ní ti ń wa o. Ṣé gbogbo àwọn mọ̀lẹ́bí yín ṣe sì wá wọn lọ? Gbogbo bẹ̀ mo ti dé. Bóyá kó wá lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jọ ń rìn àbáwò. Ọ̀lọ́rẹ̀ ọmọ kékeré mi, ọmọ kékeré mi. Àwọn ẹbí yín kọ́. Kò sí àánú ìkòlè lọ́bẹ̀ ọmọ kékeré mi. Ọ̀là tó ṣẹlẹ̀ ní pé máa wá lọ. Èmi ní òun tó kábíyèsí létí. Á dà wọn lọ́dẹ sí ìlú. Àmọ̀ bá ṣiṣẹ́ lórí. Ẹgbà mi ojú òní tì yín ẹ bá mi wọ́ ọmọ mi. Ta ló bá mi rọ́mọ ní o? Ó mà ga o. Nínú ìlú yìí náà, tó lọ́ba tó níjòyè. Ṣé ìbọn fẹ́ dà lóyìn mú wọn lórí? Ọmọ àṣọ. Olóyè ọ̀sùn. Balógun. Etí mi mà kún ní ìlú. Lórí ọ̀rọ̀ jì sí ń jà nínú ìlú wa yìí. Tí ń gbé kúkúrú tí ń gbé gígùn. Àwọn aráàlú ń sọ̀rọ̀ o. Kódà etí mi ti kún wọn ní kábíyèsí ò tẹ̀ rí nǹkan ṣe sí. Ìyálóde. Balógun. Ṣé ìríjì òun rí ni? Tá a bá rí nǹkan, ṣé ìgbà látọ̀ tó ń fojú rí látọ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe nǹkan sí i ni. Ẹ fi Balógun múlẹ̀. Aníjì ń jà ń gbé kúkúrú ń gbé gúngùn nínú ìlú yìí. Ṣó dìgbà tó bá gbọ́mọ ti ẹni? Kò tiẹ̀ lè gbọ́mọ mi. Olóyè Ọ̀tún. Ìyálóde. Ọ̀rọ̀ Balógun kúkú yé mi o. Ebó yìí ògùn ni wọ́n máa jẹ ńlé wọn. Oyè ogun ni wọ́n máa jẹ ńlé wọn ní òde ó yà sí. Ṣùgbọ́n o, àwa rántí pé afẹ́fẹ́ tí ń fẹ́ ti ń dààmú ológi. Ó yẹ kó má ṣàfihàn ní o. A jẹ́ pé ikú tí ń kojú gbà ẹ̀ ni òwe ní pa fún. Àmọ̀ràn tèmi ìbámu wá. Ṣó ti yé yín? Òun ni wípé bá a ṣe pé ro ọ̀rọ̀ yín yàn. Ẹja gbéra wa báyìí ká lọ lé kábíyèsí. Ká lè bá kábíyèsí ká ṣàlàyé fún kábíyèsí. Kábíyèsí nǹkan báyìí bí ti ń ṣẹlẹ̀ nínú ìlú ni. Tó kábíyèsí ni ó mọ̀gbọ́n tí ó dà sí. Àbí báwo ni? Ọtún orin sọ lóòótọ́. Ọ̀yá mi tọ́ bá ti yàtọ̀ èyí tún fẹ́ mọ́. Ẹ̀yà ń bá àti kánò. Ó burú jáì. Ìwà ilẹ̀. sọ̀rọ̀ ẹni ìrònú ìpọ̀ kábíyèsí. ewu ni òtòrò lérí ìjì tí ń gbọ́mọdé tí ń gbómìdẹ́ tí ń gbárùgbó olé òtòrò. àmọ́ kábíyèsí sùúrù náà ló gbà ìrònú tẹ̀rọ yìí kọ́ ń kọ́ ló lè ṣe rárá kábíyèsí ẹ ti ẹ̀ dúró náà ṣé ẹ ti bọ òòṣà ọlọ́gẹ̀dẹ̀ lọ́dún yìí. ọ̀rọ̀ a máa gbénú àṣírí fọ́hún. kábíyèsí irú ọ̀rọ̀ wo nù sẹ́mi la sí èrè. ń pè é láṣírí ṣe bí àwọn olóyè kan làjọ ń ṣèlú wọn ọ̀rẹ́ mi létí. mébù lórí lèmi náà láàfin mébà jọ ń ṣèlú ni. bẹ́ẹ̀ni òòṣà ọlọ́gẹ̀dẹ̀ dájúdájú wọn rẹ̀ ń ṣe sí abọ́ rẹ̀ torí gbogbo ẹ ti polúkúrú mùsùlùmọ́ mi lójú. inú ìdábọ̀ kábíyèsí. o ṣeun ọmọ àṣà tí sàlódó ọmọ agbómayá ọpẹ lọdẹ mi ọkàrẹ mo tí màá ń fẹ́ nù. ẹ máa pariwo kí láti jìyà àbáyé mọ́mú àmọ́ ohun tẹ́ ajá nígbà tí ogun bẹ lójú ogun táwa yìí ń jagun
èmi àwọn sùkúrú mòdòdò èmi àwọn sùkúrú mòdòdò àwọn lẹ́bẹ̀lẹ́bẹ̀ gẹ̀gẹ̀. ìjì kí ni gẹ́gì àgbà yìí ìjọ náà bá wa ó lè kojú àwa ni. yídà bàràdà ó bàràdà yídà nígbà mo bá já ewé kìíní tí mo já ewé kejì tí mo wá jò tí mo gbẹlu aláì ayé jí bàjẹ́. Abọ̀dẹ̀ bó ti jẹ́ nù. èmi lè fẹ́ ká ṣe wá kábíyèsí. Abọ̀dẹ̀ o tún ní kí ni ká ṣe sí. ṣé o mọ̀ pé àti ìbọn òrìṣà ọlọ́gẹ̀dẹ̀ lọ́dún yìí. mo ti rẹ ẹrẹ sí àgbàlá. ó yá kí àwàrà ṣèṣà kẹ́ ló bọ òrìṣà ọlọ́gẹ̀dẹ̀ fún mi. kábíyèsí ọ̀dà bàbá. má kábíyèsí mi ihun tí mo fẹ́ nìyí. ládéládé ẹ̀yin lóye ẹ̀yin bàbá mi ẹ má gbàgbé mi bí ìjì ti ń gbé àwọn ọmọ mi láàrin ìlú kò tẹ́ mi lọ́rùn o. ìbá kọ́dáyé ìbá sọ̀dá ọ̀run ibẹ̀ ìyá mi ò pàdé ọ̀làdé arúgbó aṣọ bàbá rẹ̀ èyí ọmọ ní gbọmọ ìlùpẹ̀ ní gbọmọ rúbìlà. òṣèlọ́gẹ̀dẹ̀ ẹran tó béèrè òun la mú wá fún yìí o pẹ̀lú ohun tó ní ká gbé wá. òṣèlọ́gẹ̀dẹ̀ o gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin ìlú wa ìjì tí ń jà lọ́tún tí ń jà lọ́sì òṣèlọ́gẹ̀dẹ̀ kó máa dáwọ́ gbogbo ẹ̀ dúró àfẹ́gbù rẹ̀ nù ìlú wa mọ́ gbogbo o. irọ́ lọ́gbẹ̀ Àdìsá jálọ ó sẹ́ni pé kò síṣẹ́ kankan lónìí jálọ jàre tó bá ti dáhùn ọmọ àbẹ́ mi o èmi ń lọnu. Àdìsá. Awóyinfá yóò máa ju ọ ṣe àwọn bàbá ẹ ò ní fi ẹ́ lẹ̀ ó rí mi ní òun ò mìíràn ni bí gbogbo òlì tí ń rí rúdurùdu yìí tí jì ń gbéni lọ́tún gbéni lọ́sìn ó rí mi olóyè ọ̀tún òun ò mìíràn ni. àbíyèsí Awóyinfá ohun tó mú ọ ká gbé ọ wá sínú ìyẹ̀wò yàn yín ni àwọn aláwo tá à ń pè wípé kí wọ́n wá bá wa dífá kí wọ́n bá wa wo ohun tí ń ṣẹlẹ̀ wọn ò rí nǹkan kan ẹ̀bù lásán ni wọ́n mú a ti wò pójú wọn ò lè tó wa yàn yín bá ṣe mú ọ wá bí dífá fún wa já mọ nǹkan tí ń ṣẹlẹ̀ bàbá ní gbólóhùn bó ti jẹ́nu wọn. kábíyèsí ọmọdé ifá lẹ́ ń pè ní èmi Awóyinfá mo délé bá ni mo jogún òwò lọ́wọ́ bàbá mi ẹ̀jẹ̀ abáfá sọ̀rọ̀ ẹlẹ́rìn pé nítorí ẹni tí ò sún ọ̀ṣẹ́. ìfàlẹ̀ ìwájú ọpọ́n ọgbọ́ ẹ̀yìn ọpọ́n ọgbọ́ olùmúlọ́tún olùkànràn lósìn àárín ọpọ́n ilẹ̀ àfọpọ́yẹyẹ alápòkà wọn fi pípéré má fi pépé o. olóyè ọ̀tún àfọlẹ́gẹ olóyè ọ̀tún àbíyèsí ọ̀rẹ́ o láti gbà mo wí o. ǹjẹ́ o kó pé ǹjẹ́ o kó pé bébí ń pa mí máa jẹ̀bẹ́ pẹ́ ǹjẹ́ o kó pé ǹjẹ́ o. bàbá mi. ǹjẹ́ o kó pé. bàbá mi. bàbá mi. ń pa mí máa jẹ. bàbá mi bẹ́ẹ̀ àyè. olórí. bàbá mi. ṣé o wá sí. kò sí ọkọ̀. ṣé o sì tí mo rí ọ. pínrín. ó yà mí lẹ́nu. mo ti wò yín láyé.
ṣé ọ̀sá sí kẹ̀kẹ́. kò sí ìwọ̀n kan bàbá mi kọ́ mọ̀ bá a sí gan mo ṣe wá. bàbá mi ẹ sì ń wò wá ràn ẹ sì ń wò èmi àti kábíyèsí ràn bàbá mi bíjì ṣe ń gbé kúkúrú tó ń gbé gúngùn bàbá mi ẹ sì ń wò wá ẹ sì bá ń rí nǹkan kan ṣe sí i. olórí ìwò yín rẹ̀ ìwọ àtọ́ba ìwò yín rẹ̀ ìwọ náà wò ń wò lóògùn níbi wọn ò sí lóògùn wọn ò méwé bẹ́ẹ̀ ni wọn ò mégbò ṣùgbọ́n nǹkan náà tó kù ni pé a fi ìrìn ẹsẹ̀ wa báyìí ṣóyè olórí ọlọ́run ó jẹ́ kó dáa ògùn ó sì bá wa ṣe. èmi tiẹ̀ ti mọ̀ mo ti mọ̀ pé bí n bẹ́ẹ̀ dọ́dọ̀ yín ẹ bá ń wá nǹkan ṣe sí kò sí bẹ́ẹ̀ ti fẹ́ ṣe mo mọ̀ pé ẹ bá ń wá nǹkan ṣe sí ẹ ṣeun bàbá mi. ọlọ́run ó ṣe gbígbà àdúrà wa ogun ẹ ti parí iṣẹ́ ká mọ̀ ọ́ lọ. wo dé mú aṣọ mi. torí bí ọmọdé bá ní ọgbọ́n máa fi ta àgbà lọ́rẹ olórí jẹ́ àgbọ̀n wọn fẹ́. bàbá ẹ dẹ́kun ẹ mọ̀ bínú. bàbá ẹ dẹ́kun èmi ẹ rí ṣe sí ọ̀rọ̀ ìjì tí ń gbé kúkúrú tí ń gbé gúngùn nínú ìlú wa yìí àti pàápàá ó yẹ kí ẹ wá ń ṣe sí o torí àfàìmọ̀ kí ìjìmọ̀ wọn mọ̀ wọlé gan kó mọ̀ wá gbó lórí ọmọ yín. bàbá mi ọ̀rọ̀ ń pọ̀. olórí ṣùgbọ́n. Àdùkẹ́ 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 yá lọ jẹun. táwa torí pé wọn mẹ́kún ní gbogbo kọjá rẹ. Àdùkẹ́ wọn láì fi ẹ o. wọn láì fi mi o sórí. elédùn ọmọ bèrè sórí mi pé ọmọ tiẹ̀ ìdí ò lè gbé mi o kódà kí ni ọmọ gbé lọ́pọ̀lọpọ̀ ọmọ gbé lọ́pọ̀lọpọ̀ ojú ìdí ò lè gbé mi o torí ti wà ní kí n Àdùkẹ́ arábìnrin wá kí ló dé kí ni ṣe ọ́ ìjì o Àdùkẹ́ ó ti gbé Àdùkẹ́ aya mi o ìjì ó ti gbé Àdùkẹ́ ìyàwó mi o. farabalẹ̀ ara ń tàwí fún kábíyèsí yín ó rí irú àwa yìí ń lẹ̀ kábọ̀ mú ìjì síkún kọ̀gbọ́ bẹ́ẹ̀ ni kábíyèsí yìí hàn gbà èmi kọjá dọ́dọ̀ mi èmi àpáta rorò olóko dá sí àpáta pààrà tí ìparẹ́ ìlẹ́júbà tó bẹ́ẹ̀ kọ́ dọ́dọ̀ tèmi níbo ni jẹun wà ó ti dẹ́ lórí ọ̀rọ̀ ti ìjì tí ń gbé gbogbo ọmọ ìlú yìí ó ti gbáwo méjì nínú ààfin. ó ti gbáwo méjì. bẹ́ẹ̀ ni ṣùgbọ́n Fáníyì ti wá dé báyìí. ó ti dé. ó ti dé. àárọ̀ ní àbáyọ ni. ó wá dífá fún wa lánàá ó ní ọmọkùnrin tí ò bá tí ì bàlágà àbọ̀mọbìnrin tí ò tí ì mọkùnrin òun yóò bá ṣètùtù ọ̀hún tó yóò rin ìrìn ọjọ́ méje nínú ilẹ̀ ayé yìí. Ọlọ́run ṣe ta tẹ̀ tí rọ́nà àbáyọ. ọ̀nà àbáyọ ti dé. níbo láti àárẹ̀. Ìyálóde ṣe bẹ́ẹ̀ ni lọ́mọbìnrin ẹ jẹ́ ó lọ. Balógun aṣọ òtí ẹ̀ nífẹ̀ẹ́ mi ọmọbìnrin ọ̀kan tí mo ní kí wá ní kó lọ́jà fún ìlú àbí n ó fi rúbọ. ká mọ̀ pé mi ò lọ àwọn ọmọ mi ò sí nílẹ̀ yìí. àlóṣùgbà rẹ rèé orí ẹ náà. Ìyálóde orí ẹ náà. nígbà tí dé Ìyálóde. Ọlọ́run kò gbà wá lẹ̀ abírí ìdìbò kò wá lélẹ̀ yìí. bàbá mi Fáníyì o bàbá mi Fáníyì o bàbá mi Fáníyì o mo ti ṣetán láti lọ kọjú ìjì tó ń jà àwọn aráàlú mi. Kúrì nígbà tí o ti sọ pé ọ̀ṣẹ́ tó ń bọ̀ láti lọ kọjú ìjì tí ó ń jà ìjì ọ̀kárí.
Bàbá mi ẹ ṣeun, bàbá mi ẹ ṣeun, bàbá mi ẹ ṣeun, bàbá mi ẹ ṣeun. Ẹ dákun, ọ̀dà tó pa mọ́. Inaweza mewa. Inaweza mewa. Inaweza mewa. Otokwe. Otukwa. Ọmọ àdìyẹ ni o. Idomina, Idomina. Idomina, Idomina. Ẹ̀yin ya mi ò sọ̀rọ̀ mọ́ ní fìyà. Olókìkí òru. Ẹ̀yin lẹ tẹ̀mí nífà, ẹ̀yin lẹ tẹ̀mí lódù. Ọmọ ènìyàn. Òun ni ó wá. Ó sọ wípé ìjì ó wọ ìlú àwọn ènìyàn. Ó ń gbé ọmọ wọn. Ó ń gbé ìyá. Ó sì tún ń gbé bàbá wọn. Ó wá ó fẹ́ gba agbára kí wọ́n lè mú ìjì tí ó ń gbé ọmọ nìyẹn. Ẹ̀yin ìyá mi ò sọ̀rọ̀ ǹgà ẹ̀bí agbára náà wá o. Ọmọ nìyẹn agbára ó ti dé gbà.
ìwọ ti ní agbára ọmọnìyàn nígbàkigbà tí wọ́n bá ti fẹ́ pàdé ìyì tí ẹ̀rù ó bá ti ń bà ọ́ ìwọ pé Atọ́pa yóò dáhùn èmi yóò sì ràn ọ́ lọ́wọ́. o tó pínpín owó tó pa bí ìdàràbìrí ọba lùdí èèyàn máa ń fẹ́ kù ní. ó wà lókè ní òun rámi pẹ́ fún ọ ní wọ́n fi lè ṣe tẹ̀wú báyìí ìpìlẹ̀ sùn. torí gbogbo kẹ́ni máa jọ ẹ́ lójú torí bíi tí n bá ti lọ ṣàárò tí n bá ti lé lélẹ̀ lọ́wọ́ ọkàn mi ò balẹ̀ àmọ́ tó bá ti wà lọ́wọ́ mi ọkàn mi balẹ̀ èmi mọ sọ fún ẹ torí n bá ilé sálẹ̀ lẹ́ẹ̀kẹ́ báyìí ẹ Ọlọ́run iṣẹ́ mẹ́ta ni èmi mọ sọ fún mi eléwu àmọ́fin alálẹ̀ lẹ́yìn ẹ̀ mọ̀ baálẹ̀ lẹ́yìn mọ̀ ọmọ mi lè fi tiẹ̀ báyìí. o ò lè fi wé o ò lè fi má wo ojú bọ́ ọ bá wo ojú òkè mi ọ̀rẹ́ mi ọ̀rọ̀ tí mo sọ ní mọ̀ rẹ́rìn èmi sọ fún ẹ. tó máa pa mí lẹ́rìn sínú sórí tọ̀rọ̀ jìun gbèsè gbèké Àlàmú èmi mọ́ sọ fún ẹ bọ́ bá ti jẹ́ pé tọ̀rọ̀ jì ní ìjì kéré sírú àwa yìí. ìjì tó gbé odidi àwọn aláwo méjì láàrin. n ti máa pa mí lẹ́rìn fún ẹ ni. lẹ́ẹ̀kẹ́ o ti sọ̀rọ̀ o ní eléyìí ó kéré èmi mọ́ sọ fún ẹ ìjì kéré sírú àwa wọ̀nyí. èmi mọ́ sọ fún ẹ. wọ́n náà mọ̀ pé mo lè fi tara tiẹ̀ yìí gbé tèwọ́. láyé èmi ìjì kéré sírú àwa wọ̀nyí. àmọ́ Àlàmú tí ìjì bá dé èmi ò sí ń bẹ̀ o. èmi Àlàmú fúnra mi èmi ẹkùn tákìdí gbére ẹni jà. Àlàmú ọlọ́run kí ni Àlàmú ọ̀dàbí o Àlàmú o ogun dé o. Mìtọ́wé o mìtọ́wé ẹnjì agaka ẹ gbọ́ mi ojú mi à mo tó fíafíà otukui. alààyè ní dáhùn Atọ́pa o ìwọ ló sọ fún mi pé gbogbo àti bá nílò ẹ kí n pè ẹ wá jẹ́ mi ní ìwòwò tèmi láti ilẹ̀ àjèjì. Atọ́pa o ẹ̀kíní rẹ̀ rèé o Atọ́pa o èkejì Atọ́pa o. ọmọ àníyàn kí ló dé tí ìwọ pè mí ní ọ̀sẹ̀ gẹ́gẹ́ báyìí. èmi ṣetán láti lọ kojú ìjì tó ń jà wọn aráàlú mi. àmọ́ nígbà tí ìwọ ti ní aṣọ àgbára ìwọ ó ti yẹ kí ó lọ síbẹ̀ kò ní sí wàhálà àmọ́ tí ewu bá fẹ́ wà èmi ò yọjú sí wọ ó ti gbọ́ afẹ́fẹ́ lẹ́lẹ́ tí ó gbé pàdé olókun ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí ó gbé pàdé ọlọ́sà kó gbé e lọ. Bìndómìnà ó bìndómìnà ìtọ́kùé. wọ ẹ̀mí rẹ̀ ò tó kí ló fẹ́ tí ń lé mi kiri ó lẹ́kọ̀ọ́kọ́ o tún wá mi dé àyè ta ni ọ́ o tún wá mi débi ẹ̀yẹ̀ wo ló ṣọ́ èmi náà ń bẹ yá
mo mú bí iná mo kọ́ bí iná mo jó bí iná èmi lè bá gílọ́fà pa àpò ọ̀pọ̀ mọ́lápáyà ọ̀fin mọ́lá kàlàkà fẹsẹ̀ tilẹ̀ gbọ̀n. dákẹ́nu ẹ ọ̀bọ̀ mi ni ẹbí bá ní ẹbí bá lógun ọkùnrin gbogbo bí ọ̀tá pọ̀ bí àlàpà òfin mọ́lá kàlàkà tí mọ́lá lẹ̀fẹ́ lọ́mọ́tọ́ lè gbà. bala agbẹni dẹsẹ tẹlẹ yìí yàrá alùpùpù ní dẹsẹ tẹlẹ ó de kó sùn lèkélé kan fún dẹsẹ tẹlẹ kan adé fáwọn yàrá àjẹ àwọn ajíbọ́lá ajímájẹ nǹkan tó rí ìfún rẹ. báfẹ́ àwọn ọlọ́bọ̀ ó máa pọ̀ ọlọ́bọ̀ ọ̀bọ̀ mi ni àyíjà kàkàkà àyíjà kàkàkà òun ló ti máa bá lábẹ́lẹ̀ òkú máa bá yín lórí ayábà. irọ́ èmi tún níwájú ọkùnrin mo ti pọ̀ òkun lọ́tà mo ṣe lákàlà kábí odò tí ń gbẹ̀yà kan bá ṣubú ilẹ̀ ibi ẹ ti gbọ́ kíra kìtàjà lọ́kùn mi tọ́lọ́ rí ẹ̀dá ẹgbẹ́ ìyẹn kù ẹ lọ́ọ́ níjọ́ bẹ́ẹ̀. dákẹ́nu ẹ àwọn àkọ́ ọlọ́bọ̀ ó sì mọ́ pa ìwọ sẹ́mi èmi balógun èmi tí mo sún pápá tẹ̀kú tí mo rìn láàdà ọ̀lọ́kú èmi rẹ̀ ló gbádùn pa mẹ́tàlá pa mẹ́gbà. agbẹni dẹsẹ tẹlẹ ó de jara alùpùpù ní dẹsẹ tẹlẹ ó de kó sùn lèkélé kan fún dẹsẹ tẹlẹ kan fún adé fáwọn yàrá àjẹ. alákòóló tó mọ rẹ̀ ẹ̀yà àjájúbọ́lá. kábíyèsí ẹ̀yin ìlú ìjì tó ń jà wá ní ìlú rẹ o. balógun. ọmọ Fáníyì tó sì dá ẹ lójú torí balógun yìí o kára àwọn olóyè ìlú yìí ni o. ìyá wa èèyàn ní ìdí tí ń jà wá lùlù lélẹ̀ ṣe rí ìgbà tí tó bẹ́lẹ̀ gìjà láì mo gbà mo ti ń ṣe ìgbọ̀nsẹ̀ tí ọmọ Fáníyì kì í gírì ó ṣojú mi ìyá wa ìdí tí ń jà wá gangan ni bẹ́ẹ̀ ni òun ni. arákùnrin tó sojú rẹ sọ ọwà ń bẹ. ìyá wa ó ṣojú mi. ọwà ń bẹ bẹ́ẹ̀ sì máa fẹnu kó bára yín nù. kábíyèsí ọ̀rọ̀ yìí tó sí ni lẹ́nu ó buyọ̀ sí i ǹtí ẹ̀ wá mọ̀ nǹkan tí mo lè sọ mọ́. balógun ẹni agbójú òkùnlé ọ̀jẹ̀ ni àgbà igi àbáfẹ̀yìntì kìkì ẹ̀gún lọ́jẹ́ ẹni a ní ó fẹ́ lé lójú ata ló fi sẹ́nu ẹni tí ìlú gbọ́kẹ̀lé ló dání. n bá ti jẹ́ ò balógun ìwọ tí à ń wò níwájú pé gbogbo ogun tó bá wọ̀ lú wa ìwọ lọ́fẹ̀ẹ́ yìí gbin ìwọ wá ní ìjì tí ń jà lú wa òun gbé kúkúrú òun gbé gúngùn òun gbé ọmọ kékeré òun gbé àgbàlagbà ọ mà ṣe o ẹ̀yin olóyè ẹ àgbà mi ni. kábíyèsí lọ́dún ọmọdé tèmi ẹ wá jẹ́ àbí ohun tó rí lọ́bẹ̀ tó ìgaru ọwọ́ ń gbọ́. bẹ́ẹ̀ ni o. kábíyèsí ṣe ti gbàgbé. balógun kí ló dé tó pè mí jáde níyẹ̀wò tó ń wọlé. kábíyèsí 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 ṣe bẹ́ẹ̀ náà ẹ̀yin àgbà náà lẹ ní àgbà èso bí èwe ẹ kú okun o kábíyèsí ẹ kú okun kò yẹ kó rí bẹ́ẹ̀. èmi ló dé. kábíyèsí èmi tí mo jẹ́ odindi balógun tí ń lọ jagun tí ń kẹrù bọ̀ wálé mo ní tẹ fún mi kábíyèsí mo délé olóyè ọ̀tún sí mo rí táwọn ẹ̀ṣọ́ ń kó ẹrù kàbìtìkàbìtì tó ń kó lọ kò yẹ kó rí bẹ́ẹ̀ o. balógun kábíyèsí kúrú pa lẹ́nu ẹ̀. dẹ́dẹ́ mìràwọ́ ẹ ìbá àfọlóyè ọ̀tún kí n fọlóyè òsì kí n fún ìyálóde ní ìkẹ́kẹ́ àbìtì kí n tiẹ̀ èmi kábíyèsí aláṣẹ ìkejì òrìṣà ló ń bá wí ló ń pé ìwọ̀n tí mo fi olóyè ọ̀tún tí mo fọlóyè òsì ta ni ọmọ akú apá níwájú akú yẹnyẹn. ìyún èmi balógun. wo dẹ́dẹ́ mìràwọ́ ẹ ń gbá ẹ tí ń lọ ń ṣiyẹn lóko kó ṣe mẹ́dọ̀ tìlé òsinmi látòní lọ kó ṣe mẹ́dọ̀. kábíyèsí. balógun ṣètòrí kábíyèsí pín sákọ́lẹ̀ lójú rẹ̀ n ló mú ọ bẹ̀rẹ̀ sí ní ṣe kàtàkàtà gbogbo eléyìí ẹni a máa fojú òkun lé òjẹnu àgbà o. ọ̀tún gbẹlẹ̀kẹ̀ lọ́rùn ẹ̀. ẹ̀yin ìlú ẹ̀yin olóyè ẹ ṣeun ẹ̀yin ọ̀dọ́ ìlú ẹ kú ọmọ ṣe ìdájọ́ mi rèé o. kábíyèsí kẹ́ ẹ tó dájọ́ kẹ̀kàn tẹ́lẹ̀ ààrẹ ni kò sí sínú tó burú o nínú kẹ́yìn fàrẹ̀ ìjọba nínú ìlú tí ìlú oṣù tùbà tí ó sì ṣe o ṣùgbọ́n òun ló fẹ́ yọ ọmọ kọ́ mi fún ìdí èyí ẹ dájọ́ yín bó bá ṣe jẹ́. mo mọ̀ pé ààrẹ ni ẹ tẹ́lẹ̀ wàá gbọ́ o ẹ̀yin ìlú mòye
ẹ bá mi sìn ín kọjá odi ìlú ẹ ti kọjá àfárá ní ìgbọ́dọ̀ rí pèrèpèrè ẹ̀ ní inú ìlú mi mọ́ bẹ́ẹ̀ ni mo sọ. olóyè ọ̀tún ẹ bá wa mú jìnnà rere. ẹ fọkàn yín balẹ̀. balógun kò á tẹ́